Mogbede o, oyin mama. Iba ko daye iba seda orun iba origun merin agba nlaye iba olodumare oba to ni ojo oni olorun to ni kokoro ojo lowo amo koko to mo gbogbo eda eniyan olorun to ni ki bebe wa ko ma be to ni ki wa ko ma wa titi di ojo to ni ore ofe la rigba ani anu nla o na la rigba e to olorun to so wa lati bi ta ti wa layin eloni titi ta ti pide afion ba wa kabesi e koda mo ti bere si ki baba lori ijoko mo ti ki won ni kale sugbon mo se tun ma ki won bo se ka ki won ni tile yoruba lori eto mo gbede loni mo ni gbogbo wa ile kun soso lotun losi tori pe ko le da na ni oruko emi atokun yin ko yi pada Olaide Johnson na ni oruko temi e ma ba bo lori eto mo gbede baba wa ti wa ni kale kabiyesi oba laye luwa ti mo fi towo daruko won tori pe oruko mo na la fi pomo oruko oba na la fi pe won baba mi alaye luwa oba Adedeji Olusegun Onagoruwa alaye of Odogbolu Elese 1 beni ma salaye re fun ilekun re ṣugbọn sibe yi o ba ni enu onikan on la ti gbọ pọn enu olofa na la ti gbọ mu ta baba fun ara won o ba mi daruko won lekun re boye mi o ti esun wa boye to mo lawon ba jasa kokan to ye kan fi si baba kabiyesi o mo yi ka fun o mo yi ka o si o baba e ba mi daruko yin fun ara le lekun rere emi ni oba Adedeji Atunda Olusegun Onagoruwa Elese koko je alaye gbogbo se mo ko mo so fun wa lekan mo so wi pe o loruko kan ti mi ti da se o na ni Atunda baba o awon akan bi awon Atunda niyan emi na so ba yin foruko kun e seun baba o e kaabo sori eto mo gbede e mo fe ki e salaye fun wa ba igbawo gan odun wo gangan ni won bi yin ati pe awon ilewe te lo gbogbo be se rin be se se ko to di pe e fe yawo e ba mi to lati gba lati bere mo bere eko akoko ni St. Peter's School iremo ile ife wa lo si Oduduwa College ile ife láti ìlú college mo lọ sí Ibadan Grammar School from Ibadan Grammar School mo ṣiṣẹ́ fúngbà díẹ̀ ní Department of Customs and Excise fún bí ọdún mẹ́ta inú ẹ̀ mo ṣiṣẹ́ ní ìdí ìrókò mo ṣiṣẹ́ fún ìgbà díẹ̀ ní Àpápà lẹ́yìn iná ìṣẹ̀lẹ̀ sí ìlú òyìnbó láti lọ sí London College of Arts and Crafts. Printing mo kọ́ nígbà tí mo kúrò ní London College of Arts and Crafts máa lọ sí London College of Printing tí wọ́n kọ́ publishing. So, printing and publishing. Printing and publishing ni se ti eko nigba yen. Bo odun wo gangan ni won mo bi yin. Ati pe ki loruko awon obi yin. Lagbara Olorun to ba di May 14 ni odun yi ma bi omo 74 years. 14th of May 1945. Wọ́n bí mi. Ẹ ti pé ọmọ ọdún mẹ́rìnléláàádọ́rin báyìí 74. Mẹ́rìnléláàádọ́rin. Kí ni ṣé ọmọ ìlú kan náà ni ìyá yín àti bàbá yín? Bàbá mi ọmọ Odogbolu, ọba Odogbolu ni. Ìyá mi ọmọ Ilé-Ifẹ̀. Ifẹ̀ ò dáyé ọmọ Ilé-Ifẹ̀ ni màmá. And màmá mi pẹ̀lú àwọn mama ọ̀hún síjú adé tẹ̀gbọ́n-tàbúrò ló máa ń lọ sí mama ọ̀hún síjú adé. Ìdílé ọba ni màmá náà ti wá nílé ìfẹ́ lọ́hùn. Ẹ ṣé bàbá wa nígbà tí ẹ ṣetán ní ọdún wo gangan lẹ ṣetán kó tó di pé ẹ lọ sí ìlú òyìnbó lọ́wọ́ tó kàwé sí. 1965 nígbà tí mo ṣe A-levels mo tán ní
Ibadan Grammar School, 1965. And mo sise for ọdún méjì ní customs. Lẹ́yìn mo kó customs mo sì lo òyìnbó láti lọ kọ́ bó ṣe ń tẹ̀lé printing. And bí wọ́n yí gbogbo òwe táǹkà yìí àwọn tó ń kọ́ bá ṣe mọ̀ ká lọ́wọ́ wọn tó máa correct ẹ̀ tó máa fi di ìwé òdindi. Publishing. Lẹ́yìn tí mo dé 1973 padà sí Nàìjíríà, mo ṣiṣẹ́ pẹ̀lú Daily Times of Nigeria. Ibẹ̀ ni mo ti dáṣẹ tèmi lè ṣe printing. Ẹ ṣeun bàbá, kó tó di pé ẹ lọ sílùú òyìnbó yẹn, kó tó di pé ẹ lọ lẹ ti fẹ́yàwó ni, àgbà tẹ ẹ dọ̀hún. Ìlú òyìnbó ni mo ti fẹ́yàwó. Lẹ ti pàdé ìyàwó yín. Àtìmọ̀ra wá ń bí. Ẹ̀tìmọ̀ra ń bí tẹ́lẹ̀. Bàtà ẹ̀dọ́ mi. Ẹ wá kúkú tí ilẹ̀ wá pàdé ara rẹ̀ kúkú, ìfẹ́ wá bẹ̀rẹ̀ rẹpẹtẹ. Ọ̀run náà lẹ ti ṣe ẹ̀wọ̀n lẹ ti ṣe. Olúwa ṣeun, Olúwa ṣeun. Lára àwọn tẹ́ ẹ jọ lọ sílé ìwé nígbà náà lọ́hùn, bóyá ẹ jọ lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí ẹjọ́ lọ sí ti grammar school. Ǹjẹ́ àṣírí láàrin wọn tẹ́ ẹ ṣe ń ra ti di bí a ṣe ń sọ̀rọ̀? Ẹ lè dárúkọ méjì àbí mẹ́rin nínú wọn tẹ́ ẹ ṣe ń ra tẹ́ ẹ ti jọjọ́ rẹ̀. Inú wọn ni bàbá ọ̀hún tó wà ń sìn àjọlọsọ́jú àkọlẹ́jì ni. Bàbá wọn. Bàbá wọn. Professor Gòkè Adémilóyè kò sí Nàìjíríà Amẹ́ríkà ló ń gbé ló ti ń lẹ́tọ̀ àṣemánira gan-an ni. Tí sì di bá a ṣe ń sọ̀rọ̀ yẹn. Àṣemánira gan-an. Tawa gan-an ni ọ̀rẹ́ mi pé best friend mi lélẹ̀ ọ̀rẹ́ mi wà tí mi yẹn pẹ̀lú bí ìkoríko sùn la ṣe jọ jẹ́ ṣẹ́ẹ̀lẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni koríko sùn. Pátápátá. Mi ò ní sọ pé mo náà rẹ kan tó jẹ best friend náà. Àwọn ọ̀rẹ́ mi gan-an. Mi máa pé gan-an. Wọ́n yìí dọ́là a ṣe ṣọ̀rẹ́ lọ ni. Ẹ ṣì jọ ń ṣọ̀rẹ́ lọ. Bàbá kí ni àwọn kí ló ń jẹ tẹ fẹ́ràn jù bóyá ẹ bẹ ṣe lọ gbókè òkun yẹn bóyá àwọn oúnjẹ òkè òkun yẹn nìkan ni ẹ fẹ́ràn. Àmàlà àti ewédé mo fẹ́ràn jù. Pẹ̀lú gbẹgiri. Abula. Pẹ̀lú kọ́ fi àgbàlá àmàlà yẹn kọ́ bu ewédé lórúkọ́ á bu àbùlà sí kọ́ bu gbẹgiri sí ìyẹn ló ń jẹ tẹ fẹ́ràn jù títí dé bá ṣe ń sọ yìí náà. Wọ́n ká ní owó àfínsìn màá kọ́ máa ro àmàlà lọ́ ṣé nígbà tí ẹ fẹ́ lọ sí òkè òkun tẹ fẹ́ lọ ka printing and publishing yìí ẹ ti ní lọ́kàn láti pé kí ni àwọn wo ló jẹ́ bóyá tí wọ́n á lè pè ní role model ní bóyá tí n bá dẹ̀ dàgbà irú iṣẹ́ yìí ni máa ṣe nígbà náà lọ nǹkan tó di pé decide láti lọ ṣe. Nígbà tí mo wà ní sukúù táwa ní Ìdúrà College ẹnìkan wà ní ẹni tó ń darí iṣẹ́ kan lè ní Ifẹ̀ Kòsálàbárò Press. Kòsálàbárò Press. Ó jẹ́ ẹ̀wọ̀n tó ń fẹ́ràn àwọn ọmọdé bí wọ́n bá sọ̀rọ̀ àti màá rò pé píríǹtì kí ló wà ń bẹ̀ wọ́n sọ pé píríǹtì ẹni tó bá tẹ̀lé kàwé dáadáa tó mọ̀ pé kí àtúlẹ̀ wà creative tó ní ìfẹ́ sí bọ́ ṣe ń tẹ̀wé bọ́ ṣe ń kàwé. Pé iṣẹ́ tó dá ni. Mo jẹ́ àwọn tó máa ń ka literature books. Art student ní nígbà náà lọ. To the glory of God, I was able to fit in. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ẹ̀ nìyẹn. Ṣé nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí, ń dá sí ẹ̀ rí ìgbà kan bóyá tẹ ní ẹ bóyá ẹ kábàámọ̀ yín pé àbámọ̀ kí n má ṣiṣẹ́ yìí o. Àbí pé olúwa ò máa ṣe ohun olúwa mo dúpẹ́ pé mo tiẹ̀ ṣiṣẹ́ yìí kí lè dì sí ìrírí tẹ ti rí lórí iṣẹ́ yẹn. Bí agbágún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Daily Times, ẹni tó jẹ́ bíi role model mi tí mo fi ń yangàn, òun ni Alhaji Babatunde Joseph, òun ni Chairman Managing Director Daily Times. Nígbà yẹn. Ó jẹ́ nǹkan tó like àwọn ọmọdé, àwọn ọmọ ọ̀dọ́ and he will encourage you to do anything you want to do.
to the best of your ability to be in the cabamo. The progress of the machine on me. When you buy a job for tomorrow, but you are for daily times. Among the advertising agency, among which you pay a ban of them, a ban of them, and time in the government. You got to move our knee, Marina. Marina Tiko. Tiko. I like to Marina Lawa. Mo la mo lo fun mi tin kan ni linters da go mewa a to go slow amen mo ko pa mo ko dwa bi ron pa mo tin mi si mi mo pe la di yo se mo mi mo ko go lo ko da to work a to pa mo se te fe se mo ko da ni mo lo mo la gun yo bo ni bo yo ni ti na la di yo se ja de ni moto be out of be made fun, too heavy. To be moved down. If I'm judging the motorway, only to the man or come at the door. Sweetie, on the bar, turn about true. I want the motor and door. But I'm not teaching, you know, you are. And it was about 5 minutes to ten that they didn't touch. And I just said, be out of be telling me that much of a thing. So, man went or got to my trip here. To money, you can only make one go share. He said, we see. Who would you call me? Who would you ask? Who could you ask? But what did it have? Maybe 10 o'clock. You could buy a lot of money, can't get my present now. I'm better so you are here for me. So, Papa, in that camp, my pay was so more dog. Ko so ga bi se pe kono ni gugu wa o je mo ti je lara won to ja no te ni awoko se ni alara won e se baba wa nde le so tan durapẹ die fun wa ni ilu yi bi ilu yi se awon kankan to ti sele ni ilu yi awon asa ati ise ma ni gbagbe to je pe agbo wa pe odo bolu lorile ni eyin le won mo so fun pe lesi akoko mo gbede o oyin mama oni tumo oba meta la ni ni odogburu tele ani moloda odogburu ani elesi odogburu ani oremadegu odogburu sugbon gba ti omo wa lieutenant general Ladipo dia retired to get governor Good state. Ne pas on se dit et check ma ni au balcon progress a wa tu peux dire que on va mettre ça but on va comme yika o ba non de pe awon je bon so pe oba e pe meji la fin ah oba afin ni oba pe meta ni o le pe meta ni ilu afin ni o si ni pe meji ngba ton wa jo pe nu po pe se bon pe o ka ko mo ni but key, I want to job on this at the ruling house. Remember the group, ruling house, Moloda, ruling house. And that people alone, and that my father, Romoa, General Aladipo, here. Yeah. If we only vision, yeah. The, but this is what they are called. Because you pay the way in the Lambada, meaning the Tamedo. You report you are. And progress one. Like what that. Kinya one shanty, shitty, you walk on the road, you will be. I shall beat the moon, because you are going to see the moon.
bi o lodun kan se pe bo se nse o so du won o ke bo se affect na ni gege bi asha jebu won se agemo gbogbo jebu lo nse yin sage ojude oba nko ojude oba an se no but jebu de lu oba ti be lo go and then an se regbe to be in the body to spread the business. Regbe mean ke I won't call the government to be on less of Kono. I would tell my phone on you, look for my day. Ni, Jebu, or the Regbe Bobake Bobani, Bobagunte, British Boys, and I like the Bouton, no, she knew. Ese ninu awon oja to wa ni ojogbolunbi ewo ni oja akoko ninu awon oja ati pe se o ni awon ojo oja to je po ni ojo to ma nu awon oja yin na o ko ro oja yin o bi e o laju se wo lu be ni kon change nisan ni oja ojogbolu obun odo obun odo ijo marun marun lo nu yin baba oruko yen lagbara o obun obun oja na oja na ni bo arugo to so pe obun odo so pe oja to ni odo then oja ifiyan adugo lo je ifiyan alale nu ma no yen no ojojumo ba alale awon ton lo so won obo alale ni lojo oja yen gan. Then Jawa Kosa. So Kosike Obodo Ijo Marun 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 and Gugu Adugo Udogolu no more like one more Iwa Ayepe Okowa Jishajebu bosi no da do ma mo ni e daruko ijesajebu a je pe bi a bi won se ni jebu jesa ni nani losun na ni ijesajebu ambi ijesajebu ambi sugbon ide jebu no so fi se ide jesa ijesajebu ni ijesajebu ni ijesajebu ni won so e se baba wa nje le so fun wa ranpe ngba se pade arabirin yen olori ngba se pade won lodun na so won omo ilu yi na ni omo keneni omo keneni boya nigba yen o moya mama yin o baba so pe ayoro o le fomo kene o abi kini awon kokan to sele nigba na lohun ni ebi ona guruwa awa libra adelano gbo wa pata omo ni ato mo yawo baba e ma pe ti ba awon yawo wa e ma pa awon puro wa no kusi kusa kusi abi jo lodo wa pa oro yawo aboro oko won ba ti mo wale na ni to ba ti mo wale ka de o to te lorun ka no de wi pe ebi to da ni ma fun so ko ni baba e ba mi ka fi se awon nkan to nsele ni aye igba yen ti ko sele mo laye sin abaye nkan to nsele laye sin ti ko si laye igba yen ba mi salaye die o se la ruko pe pe awon omo nsin won ni won wo nkan ti awon obi ta pe won ti se o le le mo re kon wole to ba de pe lo re kon tani yen o mo lo mo tani bolu ti wa ati e ko da ru ko pe bayi ni yan do gba gba ni ti wa like ba te ko wole te kini ti mo ka a bi ibo ni lu yin teni ekitini mo lekiti wo eni okemesi mo kemesi e ma won su tokun ti na won su tokun e na won ti da banu se challenge mi mo nu won ata je pe bado mo je so particular professor ti da su tokun was my history teacher. Yes, sir. And is my very good friend. I did that for a long time. But somebody I didn't be paid for the teacher.
So, we don't say them all. I'm Yahoo Yahoo, I'm on Wale. So there are three eight homesteads in Ogbolu. So awon oluye ton pawapo. So there are so many versions. We got plenty of soup proposals there. But the ones that believe in pay, that's commonly believed in Ogbolu in pay. Ogbolu. No, Uje Babalawo. Then only Ulobu Nagbara. So you come down and you come down and come up here. I need to be Ubuya, Uma Jele. Me and honey, Wara, Tuluara, let only be Olo Dafa, only we. It's been too much one Lara. So, and I only one no more friends about Moncon. All probably saw Louis. Since we have people who Dafa and those who are alive, too much one of but no more no ni odo gbolu original una odo gbolu to gbolu le lo ba no mu e to ga se ba wa e ma bo atu lara to ni pe ohun lo se ati oju mo se ka ko ka ri oro yen no pe e je ku da e je ka so ilu ni odo gbolu odo means a place settlement ni odo je buda le okay odo wa je ogbolu to nse gbogbo ko kare bo ko ki se so ni emi na pa te o fun ma e se un baba wa oro nla le so awon mo odo ogbolu mi gan won ti e mo bi oro yen se je sugbon inu mi dupe leni
gbogbo awon to ba tin wo awon na ti gbo bi oro na se je e se baba wa e ma binu iwi se bere ti mo fe bere yi dogba to lori bade gogon ma si re lowo won tori ma mu ka si o lori si bo lori eto a si a nbe ye bo lapo ni eh baba nigba ti e fe de ori apere baba yin se pe ya ma so pe ah eya to ro le sijo wa ti pe ti pe le dijo nse ugbe lejo nse se pon ma so pa ka bi esima to ba wole nsin ba ma di pe eh lo ki yawo olori apo la fi o eh kini ko kini erongba olori ngba ti e fe de oye ori o te fe dori oba te wa yi o object to it oni ero ba won pe ah a fi ma ko fun awon olori faya o ati en to fe yawo ko lati mo ko ma toju yawo ko ni e seun baba wa e ti olori bade ma bere oro yin fun ara mi lowo won to ba ti de sugbon baba kani e sise printing and publishing yen kini e ro pe boye ba ti e tun se pe a ise mo se pe ba tun pada so do ti mo tun pada so bo ise agbe ni mo se ile mi ah ah agbe roko so agidi be ni te ni e okokoko mo nta e fo mo nta ata ni ma 12 ma ti ma ku gbe sun mo tun mi and gbe ti mo tun se ni pe awon ton wa ni ton se bank ton kin raye lo soja yin ma ti package emi na si bere ise be se so se lara mi dide pe eh nigba na lohun mo je bi odun 15 20 years ago ma ti pack mo ti package gari lubo ma gbe mo je bu baba mo ta o and ti do problem mara ko to mara ma gbo mi e de gbo sapo ah ah baba business tycoon ni yen no isi but se la nse ni pe ni igba ti baba wa ba fun awo lowo to bere free primary education o fi bo sinu syllabus agriculture to pe ijo Wednesday mo ran ti dada every Wednesday tawe ma lo so wa ka won lo soko no school lo ba lo ko ninu school ninu school na ni be ni ma soko yen and go back for 100 ni kini to ba se de to bo si wa won ko fa won so ko se o ko ibi igan ta fi de igan to ko ba lu de ni pe la repo a ro pe all book lo je fun wa but now it's all doom ami omo Yoruba awon omo Nigeria elomi a so pe ti ba so pe iboni le ti so aloke ko ami o pa bonde ti ma yo so ke mo ti ri to ma problem kan so pe ah o ma lo ka kini wa ni a lo ka so o ni kini o ka abi so ta ba pada si or ibi agbe igba yen to an ko ri ise agbe ise ile wa o la ma fi igba la ma do pa be ni but gbele ni ma pada si ni and te ba ra omo wa 20 e ka wi pe ko bo an ta e to so run isen won loko be ni ma fi oro wa Malaysia ko si orise ijoba ti oloko to gbogbo apata lagbe to ba di Friday en to se ni Kuala Lumpur ni capital won o ma lo si village to ba ti kuro ni to ba ti kuro ni bi se nkan lago meta njo Friday o di lu o di abule aro Monday lo je ma pada wa si ibi tó tuntun ti ṣiṣẹ́ ló máa padà sí capital local lupo ó ń kálukú ló dẹ̀ ní plus tó ń ṣe tọ́gbìn nǹkan kó sí kó ebi ò lè pa wọ́n yorùbá sì sọ pé tó ń jẹ́ bá ti pé ẹni tóbi bá ti kúrò nínú ìṣe ìṣekúṣe tó ọlọ́run abáwa dá sí bábá mi gba àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn àtàwọn àgbààgbà míì pàápàá tó jẹ pé wọn ò tiẹ̀ mọ nǹkan tó yẹ kán ṣe bá mi gbà wọn nímọ̀ràn. Àwọn ọmọ má rò pé bóyá àwọn akúṣe àtàbọ̀tán ìlànà ń ṣe lójúṣe àgbẹ̀.
to yo baba won ni eni ti o ba se bi alaru loyin gbo won lohun na le se bi adegboro loja oba to oro ni baba ti so kale repete yi inu mi dun pe baba ti ba se wo afin inu ah afin ibe mi apo ti o ko ma wa si inu akoko agbategun alafia inu mi dun lati lori agbe ah mo wo yonda o lori oni gba ida yen ma ti poju agbe to won se e seun baba wa atun ki yin kabo lekan si lori to mo gbede a se n babo ni olori na eh won bo laipe e ma ba bo mo gbede o oyin mama e kabo la lekan si lori to mo gbede mo ti so fun wa lekan mu ni mo olori n bo ni to si e won olori wa ni ke o ti wa won ti wa ni kale to ron bo ni to si won ti wa de saarin wa lowo lo bayi a ki wa kabo lekan si si afin alaye luwa oba adededi olusegun ona goruwa alaye of odogbolu elese one afi won na ni awa lowo lo bayi olori ti wa ni ile agodo pelu wa olori e ba mi daruko yin lekun rere awon ara ile to wo yin emi ni olori ekun dayo ona goruwa olori alaye of odogbolu elese the first mo ki gbogbo yin pe ku kale o eh mama wa o ti to gbawo ti e ti di olori kapese o ti le lodun mewa o n lo si odun kokan la bayi ti mo ti di olori e ti di olori kapese alaye fodogbolu oba adedeji ona goruwa olusegun ona goruwa se mama wa ngba te bo pa kapese baba fe je kapese o se ma ro pe bi ewe mi o fe o abi kini awon nkan to kini awon erongba yin nigba na lo ngba ti baba fe di kabiyesi igba ti baba fe di kabiyesi mi o si ni ilu Nigeria mo wa ni ilu oke pelu awon omo so loke okun igba ti won ranse si mi pe ti baba ranse si mi pe awon fe di awon fe je oba pe ki ma bo nle ah oni oba ke emi o mo npa e o kini nkan to wa ninu iroyin kila kokko ero to wa ninu ero ninu okan yin lohun ngba te gbo po fe joba pe mi o mo nipa oro oba so boya ko ma yonda mi ni seru n ba yin gba yen ni ah ko mi mo wo oba ni mi mo bo se se so eyin ara oke o ku ah so mo so be fun won won ni ah ko ri be o pe o ti wo everything ti wa modernized aye ti laju aye ti laju ati gbogbo mo se ani wo nse be o ma yonda mi ni e se lo ma so ba yin lo nkan kan be won to wa bless ni so gbogbo e no wa n gba mi jiro pe a ko ri be ko si o natural ko si nkan kan de if you are a Christian you continue to be a Christian if you are a Muslim you continue to be a Muslim if you are to wa de je tawon ni bile na ni wa ma se ti e na lo ni pe ko si wa ala ko si wa ala ko si nko ke ma beru ke ma foya ke de ma sojo ebe ni iye gan na ni iye gan na ni ah mama wa se ri oro yi ti mo fe ibere se ri lowo yin yi ibere kekere ni sugbon ibere to pa ni lerin ni nigba ti ma kokko pade daddy lodun na lohun se ko le aye gba yen boya se orin na fi ju si yin ni abi bo le gogo le si pade wọ́n náà báwo dẹ́rù dẹ́ ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ náà ní báyìí. Bọ́n ṣe sọ wọ́n ní nígbà táwọn Nàìjíríà bóyá àwọn Lẹ́kọ̀ọ́ pé àwọn ti máa ń rí mi àwọn ti máa ń wò mí pé. Ọmọ dáadáa lọmọ wè o èmi rẹ̀ ni máa fẹ́ ọmọ. Ẹ̀bọ̀ èmi ò kàn tí ẹ mi ò fi bẹ́ẹ̀ wínú. Fi bẹ́ẹ̀ mọ̀ wọ́n dáadáa gbà yẹn. Ọkọ̀ máa ń kí wọn. Ṣùgbọ́n ìgbà tí mo dé lóyìnbó táwọn náà wá dé bẹ̀ ònà wáyé pé ẹ̀gbọ́n wọn pa àwọn ọmọ alọ́wà lọ rí àwọn òbí mi pé lọ́rọ̀ fífẹ́ pé àwọn ọmọ lọ rí bàbá àti ìyá mi tó ráwọn náà wà lọ́hùn nítorí èmi làwọn fẹ́ fẹ́ so wọ́n dẹ̀ wá rí àwọn parents mi àwọn yẹn dẹ̀ ti ní torí pé orúkọ wọn àti pé wọ́n mọ̀ wọn tó mọ́ mọ́ ẹ̀gbọ́n wọn mọ́ gbòòrò wọn náà wọ́n ti jẹ́ ọ̀nà gbòòrò àwọn tí wọ́n ní kò sí wọn ní òkè bí gbogbo ẹ gbé tó ṣe bẹ̀rẹ̀ sí tò nìyẹn tí gbogbo ẹ dẹ́gun rége olúwa ṣe adúpẹ́ lọ́wọ́ ọlọ́run láti gbà tẹ́tí wá di pé ẹ di
yawo te tun wa pada di olori bayi ogo ni fọlọrun loke oluwa seun nde ni awon kokan te so pe ah awon kokan wo awon gba kan wa to je pe nkan ri bayi sugbo oluwa seun loni o abi gba kan wa to je pe ah boya ni awon kokan te fe fi dupe lowo olorun ni ki so e je ke pe be we a dupe lowo olorun no tori ngba ta jo wa nlo imbo yen ta ti mari ta ti se gbogbo e ta de wa I su ta ti bere sin bi mo ta de tun pada wa si Nigeria to de tun se die ta ti bi awon mo wa la won wa ni ah o beta ka awon mo ka tun pada sohun tori school la won mo pe ka pe ki pada sohun pe o beta ki pada sohun ki lo joko so ben tori pe mi bi sise lowo so mi ti kokko da won lohun so awon na wa lo ton ka awon mo do mo ka awon ba awon ka awon awon na lo duro so awon die fun gba die pa pe lawon mo ke mi to tun wa lo join won won to gba ta de ri pe ta settle lawon mo temi na de settle awon fi pada wa si Nigeria so emi wa lohun pe lawon mo awon wa nbi okay ba ti gbo yen ti de da obirin da bring awon mo ni ilu ayeji ko easy o ta dupe lowo Olorun leni to everything gbogbo nkan lo gba suru suru le yan lati ma fi se nkan pelu amuse Oluwa ati pe pelu iranlowo Oluwa ko si nkan ti o se se so a mo dupe leni Oluwa se se mama kinele ya to le so ko wa laarin awon olori igba yen igba na Olorun ati ipo te wa niru ni mi a ipo te wa bayi gege bi olori yato wo lo wa laarin olori awon olori aye igba yen atawon olori to wa laaye sin awon olori aye igba yen o won fi be ewe won ni asiko ti won na ki se pe won olaju o si but olaju ti won yato si to dayo ti aye sin civilization igba yen o yato si for instance awon olori aye atijo yen won ma nroso mo ra ni doke ko si pe won wo aso the best abi ma nroso ton ba de ma jade won wo boya ma roro tuntun won ko leke sorun ati gele aso boya ton ba wo ton ma fi jade but awon ti sin aso to ba wa lode no no ba won bo aso igba no nwo you know won de ba won ran the latest won ran aso ke ton lo na na nlo bata ton lo na na nlo and then we go out more we do many things ta won olori gba yen ton kin se ton kin ja won yen o ti en lobby kokan ju pe ba kon ba kabiyesi won lo soko tabi kon wa laafin then won mi inu won kin gbe inu gbe inu main house pelu kabiyesi won ma wa leyin ile so gbogbo ru nkan be yen yẹn dẹ ti kuro yàtọ ti wa everything is more civilized now the olories of today are very modernized and are very modern and you know and there's nothing that they cannot do except you don't go out of the way you don't go out of your way to be not to comport with being a woman or yato yen sha ti wa o ti wa ju pe bon se laye ba yen to je pe aye oju si dudu nigba na olohun be lowo lowo bayi gbogbo nkan ti yato be si e se mama wa mi ni so pe bere to keyin sugbon ki nkan fi eleyi ka fi jewo ka fi pare e nle se ma ti e ti wa di olori yi te wa ti e ti wa ni te ti wa ni ilu Nigeria pelu baba se e ma nsise sogba yin laye lati ise abi o se o mi nikan pa so pe olori niya o olori ebe kan ma se aye ise yo sile aye ise wa because en ba la en ba ji laaro ti mo ti lo ki won ti mo ti se gbogbo e lati jo soro nkan kan kila fe se le ni nkan kan ton ti so fun ta ba ma gbalejo a je pori mo ni ise ti mo nse ti ma ma gba ton ba ma gbalejo ni ise idani abi ise ijoba o ti o ise idani business ti mi wọn sọ fún mi tó wọn máa lálejò gangan àyè pé máa dúró oúnjọ yẹn fún láti gbà wọn sáwọn àlejò tí oúnjẹ tí wọn bá dẹ gba àlejò mo ti máa get ready máa dẹ jáde
te wa fe ton boya ton ba ti so nti je won aroton ma de jade won a lo se temi titi ago merin ma wole pada eh ton ba de pe mi nkan ti to fi da ni pe phone wa modern than mobile phone wa so won don ma ye pe mo need kin ti wa ki ma bo nle abi nkan abi won a pe mi ma titi ma bo otherwise by 3:30 ma kuro lo 4 o'clock ati dele ma ti dele so won gba mo raye se awon ise temi nse pe mo kon joko sinu palace o lori laafin o laafin even not ti ri be pe eyin na gan but iru okowo gan le nse eh ki nse owo abi I counsel people okay you know youths okay and women women empowerment, empowerment and youth empowerment iro obirin lagbara atawon odo atawon odo bo se le se ona ton ye kon gba bo se ye kon huwa be ni iyen gan ise ise nla ni ah ise gidi papa ise opolo be ni aluse adura be ni so iyen ni mo wa se mo de belong to different societies like inner wheel club where we help the youths, we continue to help the youths as well, and one or two of church organizations and other things. So I share my mama or let us on kale. You know I don't pay bash pay or no ni ejewa. I mo ri pe ewa Olorun yen gan o wa ninu aye yin se ni lara yin dogbirin ah kuda lagbare dimare wa yin o ni baje kabiyesi lekan si mo ki kabiyesi o mo yi ka o si o e se o baba e se o ba joko pe o amen duro kere a po si amen lore to mo gbede o na ni a tin dabi edun ti a nro bi owe e se o se gbogbo eyan ara le te tin gbo wa te si wo wa ni lata aro ojo te fin wo wa koni fo be ni ti te fin gbo wa na koni di la se dumare leko si ibi ta tin a fi baba wa alaye luwa oba dededi olusegun ona goruwa ti won je alaye of odo ogbolu elesi won odo won na ni awa ni ilu odo ogbolu ni bi e mo da mi loju pe nigba ti won pa fi di igba te si ma pada wa lori eto mo gbede gugu apata a ojo lope nla ta ojo dani waju oluwa o fe ke sure fun gbogbo awon mo ilo odo ogbolu atodo woli nkan kan gbogbo omo le yoruba patapata le loko ati loki okun e ba mi sure fun Ce gbogbo Amen. Et tu peux dire que tu es un peu de temps. Amen. Baba. Si Baba a un peu de temps, tu as un peu de temps. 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 On ne peut pas faire autorisé. On ne peut pas faire baba. On ne peut pas faire mina. Ni wa duti mi yara pekepeke to karoto lo bale gude sori kan ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kan ta wa yo be ba wa fe sun ni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede e ma ni wi emi le wi dola e ma ni so Mali sadi tomorrow, mo bede o, baba re mo wi, mo bede o, baba re kila wi, mo bede.
gbede o gbede o baba e.